mo kí ẹ ní orúkọ Olúwa níbikíbi tó ti ń gbọ́ mi. Mo kí ẹ ní kíkí ti Ọlọ́run. Gbọ́, mo súre fún ẹnìkan tó ń wò mí. Májẹ̀mú tó sọ àti dìde rógòlò di èèwọ̀ nínú ìran yín lónìí, be scattered by fire in the name of Jesus. Kí la ó máa ṣe lákòókò yìí? A ó máa gbàdúrà lòdì sí àwọn májẹ̀mú tí kì í jẹ́ kí ògo dìde nínú ìran. Àràdá bakúrí alẹ́ àgàdàbúà. Mo súre fún ẹnìkan, ẹni tó ń gbọ́ mi tó lè ṣàmẹ́ ní orúkọ Jésù. Májẹ̀mú tó sọ àti dìde rí ògolo di èèwọ̀ nínú ìran tẹ́ ẹ ti wá, be destroyed by fire in the name of Jesus. Tó o bá lè ṣe àmẹ́ tó gbóhùn sókè, mo wí gẹ́gẹ́ bí wòlíì. Májẹ̀mú ìpè àwọn wòlíì èdìdì méjìlá lórí pẹpẹ ìdájọ́ àti ẹ̀san. Májẹ̀mú tó sọ àti dìde rí ògolo nínú ìran tẹ́yìn ti wá lórúkọ Jésù, be scattered by fire in the name of Jesus. Abẹnugọ́ àwọn aṣe ìjọba nínú ìran yín, èyí tó kọ̀ tó dá ògo dúró, èyí tó kọ̀ tó lógo rẹ̀ ò ní sọ̀rọ̀. Bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà ní àkókò tó ń gbọ́ ọ̀rọ̀ yìí, I terminate their appointment, I shut them down, I paralyze their will in the name of Jesus. Let's go into your foundation. Aradabakuri aliabako Santa Karua. Apadà mú kókó àdúrà kan wá nítorí ẹnìkan tó ń gbọ́ mi. Pẹpẹ Ọlọ́run àti pẹpẹ ìdílé. Májẹ̀mú pẹpẹ èyí tó gbé kalẹ̀ kó tó délé ayé, èyí tó sọ àti dìde rí ògolo di èèwọ̀ lórúkọ Jésù. I paralyze by fire, I paralyze by fire, I paralyze by fire in the name of Jesus. Wà náwó rẹ̀ sókè níbikíbi tó wà, wà á pariwo lóhùn sókè. Àjàgà ìpìlẹ̀ èyí tí kì í jẹ́ kí ògo lọ nínú ìran mi, ẹ gbọ́rọ̀ Olúwa, be scattered by fire, scattered by fire. Rakula kapakua, riadanga barua sindekete, ebanda babarua, elikwaria kataya, be scattered by fire in the name of Jesus. Pápẹ́ àjàgà ogun èyí tí kì í jẹ́ kí ọmọlógo kọjá nínú ìran tá a ti bí mi, ẹ gbọ́rọ̀ Olúwa, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, èrú adé alẹ́ àgàdùà, be scattered by fire in the name of Jesus. Naomi náà fi ṣe àpẹẹrẹ nínú Bíbélì. Naomi dìde nígbà tó lọ́kọ ó lọ́kọ. Ọlọ́run fún ní ọkùnrin méjì nítorí pé Ọlọ́run ní àpẹẹrẹ àbí ó ní ètò ohun rere fún ẹbí rẹ̀. Eradabakaparulia ní agasondo kọpalakaria. Ó fún ní ọkùnrin méjì nítorí pé ó fẹ́ mú jáde látara Naomi ohun tí wọ́n pè ní generational glory. Níbi tá a ti máa tọ́ka wípé nínú ìran àrọ́mọdọ́mọ Naomi o tó ṣe Dáfídì ká pápárúlé ẹ̀dàkàyà, ibẹ̀ ni ògo ti jáde. But there's a battle that wage war against alliance. Májẹ̀mú pẹpẹ ìran ìdílé tó ti wá tó ṣogun ìpìlẹ̀ rẹ̀, ó bá alliance Naomi jà. Ohun tí wọ́n pè lógo parẹ́ ní ilẹ̀ àjèjì. Gbọ́, kókòrò ló lọ sí ilẹ̀ àjèjì nítorí kó lè ga. Májẹ̀mú tó ń fogun jà ọ́ ní ilẹ̀ àjèjì, èyí tó parapọ̀ pẹ̀lú májẹ̀mú ìran tá a ti bí ọ́, be scattered by fire. I terminate, I break thunder in the name of Jesus. Mo rán pẹpẹ iná níṣẹ́, mo rán idà iná níṣẹ́, scatter them by fire in the name of Jesus. Tó o bá lè kà tẹ̀lé mi nínú ìwé Ruth, Parualia Kataria. Naomi àti ọkọ rẹ̀ àti ọmọ méjì wọ́n gbéra wọ́n jáde kúrò nílé, wọ́n náà lọ sí ìlú mi nítorí pé ní Júdà ní ìlú tó wà ìyàn mú àràkàtàlíà. Ó jáde kúrò ní orílẹ̀-èdè rẹ̀ nítorí wípé kò sí oúnjẹ ìyàn mú. Ó lọ sí ìlú Moabu wípé ẹ jẹ́ ká lọ sí ìlú Moabu, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń kúrò ní ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n lọ sí Canada, tí wọ́n lọ sí Australia, tí wọ́n travel out. Àbí bí wọn náà ṣe kúrò ní abúlé yín tó wá ṣèkó àbí tó lọ sí Ìbàdàn wípé iṣẹ́ mi yá dìde tẹ́ bá dé Ìbàdàn. Gbọ́, májẹ̀mú tó bá lé ọ̀sìn Naomi wí ní ilẹ̀ àjèjì ní Moabu, èyí tó fẹ́ dojú ìjà kọ ìwọ tó ń gbọ́ mi lórúkọ Jésù. I break that yoke, I terminate the yoke, I scatter by fire. Alágbára èyí tó dìde gẹ́gẹ́ bí ogun láti bá lé ọ̀sìn rẹ̀ jà pé torí kò gò máa dìde lórúkọ Jésù, be scattered by fire in the name of Jesus.
àwọn alágbára èyí tó ń ṣe aṣojú ògo tó ń dá ògo dúró nínú ìran yẹn be scattered by fire, be scattered by fire, be scattered by fire in the name of Jesus. Níbikíbi tó wà tó ti ń gbọ́ mi, tó o bá lè dìde sókè tó jọ ẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, jọ ẹsẹ̀ òsì rẹ mọ́lẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, pariwo pẹpẹ ìdájọ́ nínú ìran mi èyí tí kì í jẹ́ kí ògo dìde lórúkọ Jésù, be scattered by fire in the name of Jesus. Naomi dìde àti ọkọ rẹ̀ àti ọmọ méjì, wọ́n lọ sí ilẹ̀ àjèjì èyí tá ń pè ní ilẹ̀ Moabu, nítorí pé èèyàn mú ní. Nígbà tí wọ́n dé ilẹ̀ àjèjì, ọkọ ló kọ́kọ́ kú. Nígbà tí ọkọ kú, wọ́n fẹ́ ìyàwó ọmọ méjì tí kan ní wọn jẹ́ Ruth. Nígbà tí wọ́n fẹ́ ìyàwó fún wọn, àwọn méjì ò róyún ní. Nígbà tó tó àkókò kan, ikú mú àwọn méjèèjì lọ lẹ́yìn ọdún mẹ́wàá. Parakatapalia. Pẹpẹ ìpìlẹ̀ ìran Naomi, ó pa ògo mọ́ lára, ó pa ògo mọ́ lára. Mo súre fún ẹnìkan tó o bá lè ṣàmì ẹ̀rákátá yìí alábàwọ̀ iná kan bọ́ sí mi lórí. Mo ń sọ̀rọ̀ pẹ̀lú májẹ̀mú áńgẹ́lì tó wà pẹ̀lú mi. Ẹnikẹ́ni èyí tó gbógun dìde sí ògo rẹ ní ilẹ̀ àjèjì tó ń gbé àbí láti inú ìran tó ti wá, ẹ gbọ́rọ̀ Olúwa, iná àti àrá o, scatter them by fire, break them, scatter them in the name of Jesus. Ní ilẹ̀ àjèjì tí Naomi wà, nígbà tí Naomi rí wípé òun ò ní ohunkóhun mọ́, ó sọ fún àwọn ìyàwó méjèèjì, ó ní ẹ padà lọ bá bàbá yín, mò ń lọ sílé. Rúùtù kọ̀, ó ní mo máa tẹ̀lé. Náà fi ń sọ pé Rúùtù abọ́kọ̀kú. Rúùtù tẹ̀lé, kì í ṣe pé Rúùtù jẹ́ abọ́kọ̀kú, májẹ̀mú kan wà nínú ilé ọ̀sìn Rúùtù èyí tó fẹ́ jẹ́ generation ògo, ló bá dìde ló bá tẹ̀lé. Nígbà tó wọ ìlú rẹ̀, àwọn arábìnrin níta Naomi ti dé. Ó ní ẹjọ́ ẹ má pè mí ní Naomi mọ́, nítorí pé mo lọ ní kúnkún, mo dẹ̀ padà wọlé padà ní ọwọ́ òfo. Gbọ́ sátapákárílíà gàgàbàrúwà. Májẹ̀mú tó ní kó lọ ṣùgbọ́n kó padà wọlé ní ọwọ́ òfo. Àwọn agbára ìpìlẹ̀ ìran yẹn èyí tó ní kó lọ ṣáájú ṣùgbọ́n kó padà lọ́wọ́ òfo. Mo ń bá ẹnìkan sọ̀rọ̀ ìràkàpàkà lórí alẹ́ ẹni tó lè ṣàmì. Wà á gbé ọwọ́ òsì rẹ lé orí rẹ, wà á jẹ́ sòsì rẹ mọ́lẹ̀, wà á pariwo lóhùn sókè. Májẹ̀mú ìran mi èyí tó ní kí n jáde lọ bọ̀ kí n padà lọ́wọ́ òfo ní orúkọ Jésù. Be scattered, be scattered, be scattered, be scattered, be scattered. Rakata pamparwada pakaria pelusa abadia eguari elegede pandesu kaparia. Be scattered by fire, be scattered by fire. Májẹ̀mú tó ní kí n lọ ṣùgbọ́n kí n padà lọ́wọ́ òfo, iná ó yá kọlù. Ṣé ní ibi tí mò ń gbé, àgbègbè ibi tí mò ń gbé, àbáwọn tí mo fi ṣe ọ̀rẹ́, ìmọ̀ndàgàdà ni wọ́n kó ogun jà mí, iná kọjá sí wa. Pé wà níyà in the name of Jesus. Ó bá ń gbàdúrà ẹ̀ mò ń kí ẹ kú oríire. Naomi ní ẹ má pè mí ní Naomi, ẹ pè mí ní Mara kápáríálé àsokoto. Ó ní ẹ pè mí ní kíkorò, nítorí pé mo kúrò ní orílẹ̀-èdè yìí ní kúnkún. Ó ní mo padà ní ọwọ́ òfo. Májẹ̀mú ìpìlẹ̀ wọn ó sọ ìrìn àjò Naomi ó dọ̀ṣẹ̀ asán. Kí ló fà á? Nítorí ògo tó gbé dání. Òun lérò wípé kò sóhun tí wọ́n pè ní ìpìlẹ̀ mọ́. Òun ti rí oúnjẹ ní ọ̀pọ̀lọpọ̀ ní orílẹ̀-èdè tó ń lọ. Àwọn orílẹ̀-èdè ẹ mú nǹkan jíjẹ rọrùn. Mo súre fún gbogbo ẹ tẹ́ wà ní diaspora, nítorí pé wà ní ilẹ̀ ọlọ́ràá. Májẹ̀mú tó fẹ́ fi ogun ìlú yín, ogun ìpìlẹ̀ rìn jà yẹn, mo wí ní orúkọ Jésù. Bí ọ̀rọ̀ ti ń bẹ ní orí mi, májẹ̀mú yẹ kó máa gbiná, májẹ̀mú yẹ kó máa gbiná in the name of Jesus. Ẹ sà, a sọ fún mi pé Dámiláre mo dẹ láre, tó o bá sọ̀rọ̀ iná yóò jáde, àṣẹ yóò tẹ̀lé. Nínú májẹ̀mú gbólóhùn ọ̀rọ̀ tí mo gbà àti èdìdì àṣẹ rẹ̀, mo wí sínú ayé ẹ̀ tẹ́ ń gbé ní diaspora. Mo rán májẹ̀mú ìdá iná níṣẹ́. Èdìdì èyí tá a fún mi, kọ́kọ́rọ́ májẹ̀mú kan ní èrú àṣàpàlàríà. Gbogbo ẹ̀ tẹ́ wà ní diaspora tẹ́ ń gbọ́ mẹ́ pẹ́pẹ́ ìpìlẹ̀ ìran yín tó ní kẹ́ ẹ lọ ní kókó ṣùgbọ́n kẹ́ ẹ padà lọ́wọ́ òfo. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, be scattered by fire, be scattered by fire, be destroyed, be destroyed, be destroyed, be destroyed in the name of Jesus. A sọ fún mi, a ní mo fún ọ ní ability to move into anybody foundation and shut them down. The word of the Lord said unto me, when I given unto you a power to go into anybody foundation and shut it down. I don't care how many generations,
how many years that your foundation have been existing? Ọ̀rọ̀ tó ti ń dá ògo dúró nínú ìran wọn. Ọjọ́ tí n bá kọlù pẹ̀lú májẹ̀mú èpè àti èdìdì rẹ̀ lórí mi. Ọjọ́ yẹn ni wàá mọ̀ wípé nǹkan ju nǹkan lọ nínú ayé. Ẹyẹ lè gbẹ́yẹ mi torítorí. Wòlíì lè paná pè. Wòlíì lè paná májẹ̀mú. Ìpìlẹ̀ tó kò lè wá. Àkọ́kọ́ àti gbàdúrà la wà. Wà náwó rẹ̀ sókè lẹ́ẹ̀kan sí. Ọmọ májẹ̀mú tó ń gbọ́ mi. Ní bàbá àwọn olórin kan fi sọ̀rọ̀. Wọ́n ní odò ńlá tó ń gbọ́ ọmọ ológo mi. Tó ń gbọ́ ọmọ ológo mi. Nínú ìran mi jẹ́ kó gbẹ. Ìràdàbàkàrẹ̀lẹ̀ àmàndó san ètúlẹ̀ àkàrùlẹ̀. Ẹnìkan ń gbọ́ mi. Ohun tí wàá fi mọ̀ pé wọ́n ni mò ń bá wí. Èrú sanda bàkàrùwà. You have the ability to rebuild in a new structure your father's house, but you are afraid because of the dream you have encountered. Nítorí bí májẹ̀mú ṣe máa ń gbé ògo mi nínú ìran yín àbí nínú ìlú tó ti wá. Because of the power in your generation that always showed late destiny. And then you are not be able to go and rebuild your father's house in a modest way. Mo sọ sínú ayé rẹ. Tó o bá lè ṣàmẹ́. Put your left hand in your head and shout amen after this declaration. I say unto you, every power of your generation, every foundational power that shuts down, that always punishing destiny in your lineage, I decree and I declare by the mandate of fire over my life, I shut it down. I paralyze, I paralyze, I paralyze, I paralyze in the name of Jesus. If you can contact me, contact me. You go and rebuild that house. Because that is the happiness of your parents. They have tried enough. They build that little one there. But for you to have forgotten the house, not to do anything, something is wrong. If you can contact, you deal with them. Lift up your hands again. When we begin to read in the last chapter of the book of Ruth, we discover that Ruth later married the cousin of the husband of Naomi. When Ruth got there, a pregnancy and gave birth. And the woman, they carried the child into the hand of Naomi. He said, the Lord have given unto you a child that is glorious than sons. He said, the Lord have given you a son that is glorious, precious than sons, that he will rebuild his generation. Because they knew that the layers of Naomi carried generational wealth. But something have dealt with him in wherever he went through. When he came back and they introduced Ruth unto them, that's one of the wife of my child that died. And then they gave the wife Ruth back into one of the cousins, the richest one in the town, the cousin of the husband of Naomi. And then that one entered, and then a son came. And then the women of the community of the country, they said, this child shall be called Obed. Boaz is the name of the father of the man that married Ruth, the cousin, husband of Naomi. Because Naomi went in a fool and they come back empty. Right back. I'm sensing a fire upon my forehead. I declare over your life, every battle of your lineage, I release the sword of judgment and fire. Shut them down in the name of Jesus. Now they came back empty. And then when the name the child Obed give birth to Jesse. Jesse give birth to David. From the lead generation of David, read your Bible. That's where Jesus came from. See how many generations now? Take that 4 generations now. They are 4th. The glorious. Now, this generation of Jesus Christ, through David, that glory come out.
the generation of David that Jesus Christ came out from, they have fought the battle. There's a one person that God ordained the glory into, that will start from, which the name will be Obed, and there is Naomi. But the power of his foundation, agbára ìpìlẹ̀ rẹ̀ wọ́n ní rárá ìwọ kọ́ ni, wọ́n bá a jà, and ó padà wọlé lọ́wọ́ òfo. A transfer ògo yẹn padà sínú ìdílé wọn, bọ̀ kì í ṣe lọ́dọ̀ tiẹ̀ mọ́. Gbọ́, ògo máa wà transfer o. When a glorious child in your family, or tá a bá dá ògo dúró nínú ìran yín, a lè transfer rẹ̀ sórí ẹlòmíì. Gbọ́, kó tó di pa transfer ògo tó gbé wá sáyé sórí ìdílé mi, agbára tó dá ògo tiẹ̀ dúró, ìbàrúlé àgàdàríà, bí iná ṣe bẹ ní orí mi, I release fire, I release fire. Iná kó kọlù wọ́n, iná kó kọlù wọ́n, in the name of Jesus. Bí ruada bàgàríà, ìdá ìdájọ́ àti ẹ̀san mo gbé dìde nítorí ẹnìkan tó ń gbọ́ mi, ìdá ìdájọ́ àti ẹ̀san ó yẹ kó kọlù wọ́n, in the name of Jesus. Náà mi padà lọlé ní ọwọ́ òfo. Gbọ́, má jẹ̀mú ìpìlẹ̀ tó máa ń gbógun ti ògo nínú ìran yín lórúkọ Jésù, be scattered by fire. Gbé ọwọ́ òsì rẹ sí orí rẹ̀, ìrádá bàkàrúlìà, pariwo ní ohùn sókè. Agbára ìpìlẹ̀ ìran tí mo ti wá, èyí tó máa ń dá àti ṣe rere dúró. Agbára ìpìlẹ̀ ìran tí mo ti wá, èyí tó dá ògo dúró lórúkọ Jésù. I terminate you, I terminate you, I terminate you. Scattered by fire in the name of Jesus. Má jẹ̀mú ìran tí mo ti wá, ìpìlẹ̀ ògo tí mo ti wá tó máa ń dá ògo dúró, be scattered in the name of Jesus. Sáré gbàdúrà yìí, wá ní gbogbo ara ẹni tí mo gbà kọjá, èyí tó ṣá ògo mi lọ́gbẹ́, gbogbo ara ẹni tí mo gbà kọjá tó ṣá ògo mi lọ́gbẹ́ ní orúkọ Jésù, be destroyed by fire, be destroyed by fire. Ẹnìkan gbàdúrà, be destroyed by fire in the name of Jesus. Rakapakwa, eridakataya, be destroyed by fire. Gbogbo bí tí mo gbà kọjá, èyí tá ṣá ògo mi lọ́gbẹ́, be scattered, be scattered, be scattered. Iná kó kọlù wọ́n, iná kó kọlù wọ́n. Gbogbo bí tí mo gbà kọjá, tá ṣá ògo mi lọ́gbẹ́, be scattered by fire in the name of Jesus. A rí wípé generation Dáfídì, Bóásì ló bí Obed, Obed ló bí Jésè, tí Jésè bí Dáfídì. Generation yẹn, ibẹ̀ náà ni Jésù ti gbà jáde. Ohun tọ́run gbà lérò fún Naomi nìyẹn, èyí tó ń ṣe ògo wípé látara Rúùtù láti máa bí sí ní ìrántí yín, tí a ó máa pe generation tí náà ni pé generation tí ògo ti wá, tí kì í ṣe 5 fasa. Bọ̀ má jẹ̀mú ìpìlẹ̀ wọn, ó dìde, ó tako ògo Leons Naomi, ó paralyze gbogbo wọn, ọkọ ló kọ́kọ́ pa. See, until you study the foundation where you came from before you navigate in this world, the foundation knew something. You know that tóun bá pa àwọn ọmọ yẹn síwájú, òun àtọkọ rẹ̀ wọ́n lè padà tún ní ìkan papọ̀ kí wọ́n ní ọmọ láyé, ògo yẹn sì wà nínú ìran wọn. Májẹ̀mú ìpìlẹ̀ yẹn ò fẹ́ kí ògo yẹn ó dìde nínú ìran wọn rárá. Gẹ́gẹ́ ni mo súre fún ẹnìkan, májẹ̀mú tí ò fẹ́ kí ògo hàn nínú ìran yín rárá, wípé kí ìdílé tiyín, bóyá ọmọ 10 ni bàbá yín bí, àbí ọmọ 12 ni bàbá rẹ̀ bí, àbí 6, tó ṣe wípé àwọn ọmọ ojú ọmọ ìyá àti ọmọ bàbá tiẹ̀ ní ògo nínú ẹbí. Májẹ̀mú tó dìde wípé ògo ò ní fọ́ nínú ẹbí rárá, lórúkọ Jésù, I terminate by fire in the name of Jesus. I'm talking from experience. Wọn ò fẹ́ kí ògo dìde látara ìdílé mi rárá. Yàda bakarule amando sende kariya. Wákàtí tí kòkó lè máa gbọ́ ọ̀rọ̀ yìí, bí wákàtí díẹ̀ sẹ́yìn, la mú mi rìn nínú trance. I'm not sleeping. Lára àwọn ìyàwó tá a fẹ́ sínú ilé sínú ẹbí. Mo ti sọ nínú fídíò mi kan. Mo ní wọ́n dá nǹkan dúró nínú ìran wa púpọ̀. Nínú ìpìlẹ̀ mi, májẹ̀mú ìpìlẹ̀ dá nǹkan dúró. Lára àwọn ìyàwó tá a fẹ́ sínú ẹbí. Tó bá wo great deliverance tọ́run ṣe, lára àwọn kan tó sì tún kù tó yẹ kí n gbà lọ́wọ́ ẹ̀ tí mo lọ gbà. That is why you need to wise in your spiritual wisdom. Wọ́n máa ń dá ògo dúró. Òun ló fà á tí àwọn àgbàlagbà ilé yóò bá fi sọ wípé wọ́n máa ń yí ọwọ́ aago padà sẹ́yìn. They waste your time. Before you realize wàá ti wà ní 70, ó ti bọ́. Wọ́n lè transfer ògo yẹn padà gbọ́.
májẹ̀mú tó máa ń transfer ògo nínú ìran yín, èyí tó ń jẹ́ kẹ́yìn wálé ayé asán, lórúkọ Jésù, be destroyed by fire. I scatter, be scattered by fire in the name of Jesus. Wà á náwó rẹ̀ méjèèjì sókè, wà ní pápá tó de ògo mọ́lẹ̀ nínú ìran mi, ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tá a fi ń de ògo tí ògo kì í fi gbérí, lórúkọ Jésù, ó yá be scattered, break by fire, break by fire, break by fire, be scattered by fire in the name of Jesus. Naomi came and it went like that. No matter how bó ṣe wù kí ìfẹ́ pọ̀ tó nínú ẹbí wọn, kò lè ká ọmọ yẹn ní ọmọ ẹ̀, because number one kì í ṣe ara wọn nínú ẹbí yẹn. Naomi kì í ṣe ọmọ inú ẹbí yẹn, wọ́n fẹ́ wá síbẹ̀ ni. Ọkọ ẹ̀ dẹ̀ ti kú, kì í ṣe pé anybody mú lópó. Ó sọ fún àwọn ọmọ ìyàwó ẹ̀ wípé ẹ padà, kí lẹ fẹ́ tẹ̀lé mi fún? Nítorí wípé ní chapter 2 ó ní pé nítorí wípé tí mo bá ní kí n tiẹ̀ ní ọkọ, èmi ti darúgbó, tí ẹ bá ní kí n ní ọkọ tí mo lè bí ọmọ ní ẹ lè dúró, ó ti dàgbà ní age, ó lè kó kúrò. Ìfẹ́ ẹbí lè le wípé ó kó àwọn ọmọ àwọn àti ọkọ àtàwọn méjì, ó kó wọn lọ sí ilé àjèjì, pé orí rẹ̀ ò dá, ẹsẹ̀ rẹ̀ ò dá, pé ó padà lọ pa wọ́n lè le. Láwọn ẹbí mi tí mo mọ̀, wọ́n lè le dànù. Kì í ṣe lára ẹbí yẹn, kò sí bí ìfẹ́ ẹ̀ ṣe máa gbóná tó, kò lè ká Obed ọmọ yẹn tí Rúùtù bí fún kọ́ṣẹ́ ọkọ rẹ̀, kò lè ká ní ọmọ rẹ̀. Wọ́n kà máa fi ọlá wípé ó ti jẹ́ part of the family, òun ló dẹ̀ mú ọmọ yẹn wá, ìyàwó ọmọ ẹ̀ ni wọ́n padà fẹ́ sínú ilé yẹn, ní wọ́n máa fi ọlá yẹn wò. Gbọ́ páńpẹ́ tó tarí ògo kúrò nínú ìran yín, tó tarí rẹ̀ sí ilé àjèjì, lórúkọ Jésù, be scattered by fire in the name of Jesus. Mo súre fún ẹnìkan, ọfà yóò ní bá abẹ́ páńpẹ́ ìdè tó wà, be destroyed by fire, be scattered by fire in the name of Jesus. I paralyze, I destroy them, every agenda of enemy over your life, be scattered by fire in the name of Jesus. Iṣẹ́ rẹ̀ èyí tá a dè ní páńpẹ́ tí ò fi rí ọ̀nà àti kọjá, be destroyed. Iná kó kọlù, mo gbé pápá ìdájọ́ àti ẹ̀ṣọ́ dìde, èrù àdí alẹ́ gàdàbàríà pẹ̀lú májẹ̀mú èdìdì ẹ̀mí àwọn wòlíì, be scattered by fire in the name of Jesus. Ẹ̀yin áńgẹ́lì mímọ́, ẹ̀yin áńgẹ́lì lọ́run, àkókò tó ẹ wá ṣiṣẹ́ o, áńgẹ́lì mímọ́, ó máa dára fún ọ. Ayé rẹ kó ní ìtumọ̀, ẹ̀mí rẹ kó gba ìtúsílẹ̀, àwọn ọmọ rẹ ò ní kó sọ́wọ́, májẹ̀mú ìpìlẹ̀ búburú ìran yín kò ní gba ọmọ lọ́wọ́ tiẹ̀, wàá rí ògolo, ó máa dára fún ẹ títí dìgbà tẹ́lẹ̀ àti ó máa pàdé. Mi ò ní gbọ́ aburú sí ilé rẹ, mi ò ní gbọ́ aburú sí ọ, ọ̀dẹ̀dẹ̀ yín kó máa dùn, àlàáfíà kó jọba nínú ilé yín, nǹkan ò ní ṣe ẹ́, kò ní ṣe ẹ̀mí rẹ, bẹ́ẹ̀ ló máa rí, kò lè yí padà. Jésù Olúwa wa. Wòlíì Dámiláre ní orúkọ mi, àwọn ayé ń pè ní wòlíì ọmọ wòlíì. Nǹkan ò ní ṣe ẹ́, kò ní ṣẹ̀mí rẹ̀. Mo gbé pẹpẹ ìdájọ́ àti ẹ̀san dìde, idà májẹ̀mú tó ń ṣe idà ìdájọ́ àti ẹ̀san kó lọ ní iwájú rẹ̀. Gbogbo ogun tó ní onírògolo, I uproot them in the name of Jesus. Mo rán àwọn áńgẹ́lì onídà iná, àwọn àgbàgbà 12 tájọ́ ṣe ìpàdé, Eradaba Karulia. Àwọn àgbàgbà 12 tá a ṣe ń ṣe ìjọba lórí òkè ìdájọ́ àti ẹ̀san, lórúkọ Jésù, mo ní kí wọ́n ja ogun ayé rẹ̀ dànù, kí wọ́n bí ìpìlẹ̀ rẹ̀ wó in the name of Jesus. Ọfà yóò ní mú ọ, tí agbègbè tó ń gbé ò ní bà ọ́. Àwọn ajanilólè nínú ẹ̀mẹ́, èyí tí wọ́n ń darí ògo mọ́ ọ lọ, tí wọ́n ń dà ìfáàtì ògo, tí wọ́n ń dà ìfáàtì nǹkan ayọ̀, lórúkọ Jésù, be scattered in the name of Jesus. Shall be well with you in Jesus' mighty name. I pray for you. Amen. Ẹ̀yin áńgẹ́lì mímọ́, ẹ̀yin áńgẹ́lì lọ́run, àkókò tó ẹ wá ṣiṣẹ́ o, áńgẹ́lì mímọ́.